السلام عليكم ورحمة الله وبركاته. مو فاي شي كويك مسج فون اساوكي مو فاي تي باو لو اورو تو سو لوري اورو مدير مركز اساوكي او ليبو اوغو اوغو او سي فاي نو هورا تي با شي بي ني كيو اتي ايما ايما كي لو ني onímọ̀ wàláyé onímọ̀ àwọn ọmọ tán ṣẹ̀ṣẹ̀ wọ mọ́rkásì lónìí kì í tún sàwọn ẹ̀ tán gba dìgírì o tó bá jẹ́ yẹn ní bí ẹnu láti lè máa fi ẹnu rẹ sọ pé bàbá wa mudir mọ́rkásì ó ń ṣègbéraga tó bá jẹ́ pé bí bàbá àgbà bó bá yẹ pé bí wọ́n ṣe ṣe nìyẹn wọ́n ṣe báyìí kó tó rí di pé wọn gbé nǹkan kalẹ̀ pé báwọn bàbá tiẹ̀ wà láyé nígbà náà nǹkan kan ò ṣe kàn wọ́n kí ló dé tí ipò kankan ò kàn wọ́n kán tó kú tó o bá fi ẹ̀sìn ìsìláàmù tó bá yẹ pé láti ilẹ̀ ló ti fi jogún látọ̀dọ̀ bàbá rẹ̀ tó o fi bàbá dámọ̀ tó o fi ṣe àpèjúwe ẹnu lásán ló ń sọ ò ń ṣe bí ẹni pé onífẹ̀ẹ́ wọn ò sì ń sọ̀sọ̀kú sọ̀sọ̀ mọ́ ò nífẹ̀ẹ́ wọn mọ́ nìyẹn tó o bá mọ̀ pé bàbá tó bí wọn lọ́mọ ó ṣe dáadáa ó gbé tò kalẹ̀ àsìkò gba bàbá lo sáà wọn ṣe ẹlòmíì wọ bẹ̀ ojú sì ti là n tó wà nílẹ̀ àtàtúnṣe míì tó yẹ kó jẹ́ déédé wọ́n ṣe é lásìkò ìgbà náà nígbà tó wà ń sọ pé mudir mọ́rkásì onígbéraga ó yan gbogbo àwọn spíkà tí wọ́n sọ̀rọ̀ àwọn ẹni kan sọ̀rọ̀ gbogbo wọn ọmọ mọ́rkásì ni wọ́n òkè lásìkò ìgbà bàbá rẹ̀ nígbà tí bàbá dá kí ló dé tá a gbọ́ pé bàbá rẹ̀ jẹ́ oyè kankan nílùú ìbàdàn àfi bàbá wa kọ́lọ́mbà wa forí jìn wọ́n bàbá wa ahmadu rufai àwọn náà gba oyè tó jẹ́ oyè gidi tó dáa tó sì mọ̀ epo kákébù láyé ìgbà bàbá àti bàbá mudir mọ́rkásì ìwọ gangan kí ló já mọ́ ìmọ̀ kí ló ní tí ìbá ṣe pé lóòponú o sì pọ̀dà o ò ní ọ̀rọ̀ respect lẹ́nu o ò ní ládàbí ọ̀rọ̀ o ò ní lẹ́nu torí tábà máa bá yín fi lárúbáwá kọ̀ọ̀kan kan ẹ ṣe bí èébú lèèyàn bú o yóò kó ṣàárọ̀ torí wọ́n ju fídíò rẹ̀ sí mi alẹ́ ní lọ tẹ́ ẹ̀ ní gbèsè ẹ gba èsì ẹ ní bọ̀dì yín tó bá jáde anybody tó bá jáde bó bá ṣe wo oníkálukú ló lè ṣe pò ẹ èyí tí ò bá dá ń bẹ mé bó o lọ ọbẹ òponú ara rẹ ìwọ lọ ọbẹ o fẹ rọpò jamali sunanu ó sì ní bàbá ẹyin jamal bó tiẹ lè pè wọn ní mudiru pé lórúkọ mudiru o èmi náà fẹ ń bò ti rí i pé ó ń gbéraga yẹn ó ń gapá ó sì pé ló kọ mudiru èmi ló yá àbí abibu èmi náà o mo fẹ sọrọ n ò ní gba microphone lọwọ ẹ ṣé kí àwọn ọmọ yẹn ó wà ń bẹ àwọn bàbá oníbàbá nìkan máa wá ṣàlàyé àwọn bàbá tó wà ń bẹ respect iná fún wọn tí ẹyin bá mọ ìpẹ fẹ sọrọ ńbẹ ńbo lẹ káwọn ọmọ yín sí àbí sèyíkì akéwùgbà góòlù sọmọ mọ́rkásì àbí arákùnrin kan báyìí náà tó náà sọrọ sọmọ mọ́rkásì àfa lòun náà sọmọ mọ́rkásì ni kí sọmọ mọ́rkásì àbí gbogbo òjókòó yẹn ṣe mọ́rkásì nìkan ló wà lórí ìjókòó nísọkúsọ ẹlẹnu así tó dàbí anga ibo mo béèrè lọwọ rẹ ó jẹ ìkó láàárọ yìí ó
ilé yìí wọ́n mọ ibi tó kàn ni ibi tó kàn ni wọ́n gbé kalẹ̀ sí wọ́n sì lẹ́tọ̀ rẹ̀ bàbá wa tán wá ka gbogbo dọ́kúmẹ́ǹtì kalẹ̀ a gbọ́ pé torí gbogbo ẹ̀ láwo from A to Z à ń bá wọn lọ ìgbà tẹ́ ẹ wọlé gan tá ń lùlù fún yín o sì sọ pé kó nílùú ò dá kó dúró jamali suna ni ẹ o kì í fetí gbọ́ ìlú ẹ̀yin munafiki burúkú yìí ẹ sá òkè ìwọ náà mọ̀ pé bí gbogbo èèyàn bá fi ọ́lẹ̀ mi ò ní fi ọ́lẹ̀ ìyá kàsẹ́ẹ̀tì ni so mọ̀ kọ́sọ́mọ̀ déédéé ni láti gbà ayé ìgbà tí wà ti ṣàyíìdì sítùn ti ń nájà lèmi pẹ̀lú rẹ ti ń wà kò torọ́ rí ọ̀rọ̀ ládàbí lẹ́nu àwọn bàbá wa kan gbé ọ lẹ́yìn ṣé bọ́lá bóyá ó ní nǹkan kan tó sọ ni tó bá sọ̀rọ̀ tó dìde tó ní ẹjọ́ wá ni tàbí pé o sọ̀rọ̀ n tó bá wà nù rẹ o sọ iyín ò tí ì bá àdìjú wọ́n sì fún ẹ láyè wọ́n lè fún ẹ 2 minutes bíbá ọgbọ́ bàbá wa tán wá láti ìlú tó jìnnà yẹn ìyẹn pòfẹ́sọ̀ kọ́lọ́mbà wa ṣe dáadáa fún wọn wọ́n bá wa yẹ̀yàn náà gbogbo ẹ táàrí àwọn náà sọ pé káwọn ọmọ gbà àsìkò kí mùdírù o mọ sọ àwọn kalẹ̀ kan mọ́ láwọn àsìkò àwọn ti fẹ́ẹ̀ tó wọ́n ṣe bí àwàdà bó ṣe yẹ kó rí nìyẹn nínú public meeting nàìjíríà kì í ṣe ilẹ̀ lárúbáwá nílẹ̀ lárúbáwá ẹ̀ káwọ́ gbéra ni wọn ò tiẹ̀ ní jẹ́ mi pínpín ẹ kì í rọ́rọ̀ sọ ta yọ kẹ́ ẹ̀ kàn dìde kẹ́ ẹ jọba wọn ya fọ́tò kẹ́ ẹ sì bà wọ́n lọ́wọ́ kẹ́ ẹ kú òun bẹ́ ẹ lẹ́nu ọ̀rọ̀ ní saudi ẹ lẹ́nu ọ̀rọ̀ nínú gbogbo mítíìnì tán bá pè yín sí àti ìrí jamali suna tó lọ bá wọn ṣe mítíìnì ní saudi kò lè sọ̀rọ̀ ó kàn gbọ́ tí wọ́n sọ ni wọ́n sì jọ jókòó pọ̀ ni tìjà ní àgẹ́ wà nù wọn kọdìríyà wà nù wọn oríṣiríṣi wà nù wọn wọn jọ jókòó pọ̀ ni àbí ẹni tó jó lórí yín nínú jamali suna tẹ́yàn lọ sódìde sọ̀rọ̀ kò sọ̀rọ̀ náà wọ́n kàn dìde wọ́n bá wọ́n kíra wọn wọ́n dì mọ́ra wọn ó tán ẹyin ní nàìjíríà lè fẹ́ mọ jókòó tíyàn nígbà wọn sì lọ sọ nílẹ̀ lárúbá tán rí i pé bí mítíìnì ṣe rí ni pé ká mọ yani lọ́tọ̀ orí tara ọ̀gá yín náà balẹ̀ kan jọ jókòó pọ̀ wọ́n mọ̀ ya fọ́tò ẹni ò sí fọ́tò wọ́n mọ̀ ya fọ́tò ẹsà òkè máa lo ọpọlọ láti sọ̀rọ̀ àwọn òkéwú tó yín ṣùgbọ́n ìmọ̀ àti òye àti ìrìn àjò tá a rí tó jẹ́ pé fẹ́ máa fi purọ́ fún wa nínú jamali suna kò lè work bàbá tí ó sì fi so lórí tán jẹ́ authority bàbá wa abimulai tí wọ́n jẹ́ authority fún gbogbo yín wà láìta láì n tó bá sọ lábẹ́gẹ̀ n tó bá sọ ni n tó bá wí nílé kéwù rẹ lábẹ́gẹ̀ ẹ̀sà òkè tó bá lọ́pọ̀lọ́ ta ló kọ́ ẹ ní kéwù àfa ọ̀dọ́ ta ló ti ka kéwù tí wọn ò kọ́ ẹ ní ládàbí ó lọ bẹ̀ ìmáàmù ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀ ẹ̀yin tẹ́ ẹ tún sóògbé lọ papọ̀ ẹ wà ń bẹ̀ bàbá àwọn kábíyèsí wa kan dìde wọ́n ní gbogbo kinní yẹn tó ṣẹlẹ̀ lọ́gbọ́mọ̀ṣọ́ ó sojú àwọn ó bẹ̀rẹ̀ àwọn ó yẹ kán gbé dìde bàbá sì ní àwọn wà lẹ́nu ẹ̀ ńgbà tó o bá rí i pé àtúnṣe wà ó yẹ kó jẹ́ pé ìwọ tó wá jáde ní ìsìn tó o fẹ́ máa sọ òkú ọ̀rọ̀ sí bàbá mùdírù márkásì a yán ga ẹ àtàfà tó kó ọ̀n kéwú ọmọ ọdún mélòó ló wà tí bàbá wa ádámọ̀ tán fi gbé mítíìnì kalẹ̀ yọ ìgbà tí wọ́n kú yọ ìgbà tí wọ́n fi gbé kalẹ̀ yọ kúrò ní ọjọ́ orí rẹ̀ ó sì mumú lọ́wọ́ nígbà yá àwọn màmá nì ó mumú lọ́wọ́ ni ó sì mumú lọ́wọ́ ni ìwọ ló wá fẹ́ sọ̀tàn bàbá wa ádámọ̀ fún wa ọmọ ọdún mélòó ni ọ ẹsà òkè bàbá wa tó mú ẹ kiri odójú tì wọn irú yẹn wàá dìde ni wọn ọrọ tí ń lọ lọgbọmọṣọ o ẹ jẹ ká kúkúrú kúná ní nǹkan kúkú kó wà nù fáìlì
kasi ba imam obama sona soro shebi wona lo ni bi afo oyo state ni abere ti se yi ti ake gba goolu ba so kalima kan mewa le fi so o si ya pa nu e mo o so iwon ba to ye ko so iwo na si gba microphone ko soro gbogbo won na so gba gba ji de tan soro won ni awon o fe gba si ko baba eje mi na so bi 1 minute awon loba loba tan need lati soro won soro ko wa si kan nu yin tele wa leyin imam obama so te si lo to ba je pe ife ife wa ninu yin si ma yen ni o ye ke yanju kini yen be tori baba agege na ngbe nkan ba gbe wa han baba ni gbogbo so ta nse yi opolopo mi jun ododo baba e ti understand eyin ni munafiki eyin gangan ni mo kati e wa loro yen ma pari iwo to ni baba n soro pelu giriman kai iwo si se giriman giriman rele ti e wa so ti e na ni behalf of your state tabi behalf of jamal sunna sori net won ti ni ko wa se meeting ni ti e ni iwo alai loju ti to dabi omo eran yi e sa oke lenu e lenu e ogo wallahi ogo omo odun melo ni ogan ha o ma se o da lati jo wa lo ti kakeu o mo tan o se gbogbo ipo wo lo ni ninu gbogbo opo nilu ibadan ipo wo lo ni wa we ni ti o ti e ba ni lo le keu to si joye kini yo olo ni se fun yan wo irele ti baba yi fi n ba yin se wo suru ti baba yi fi n ba yin se o baba wa yi wallahi won se eyan awon eyan joko ti e gbe won laruge rara to sugbon lohun gbe laruge o de baba yen de yin lo bi ah koda bi yin rara o yo foda ni baba yen ah o yo foda gidi ni oye yen fit ye imura re fit ye yes eyin yi ah kilode gbogbo ti mudir ba so e ni rara be ko kankan ni be na ni toja ti won so toja ko le work no wonder ti oba awo kabiyesi wa abdurashid no wonder won na npitan won lawon lawon le je oye kan ninu oba abajo tan fi ki gbogbo wahala yi bole ipe musulumi lawon o ni awon lawon se isin lo sese to ye mi collective kan yi o wa le kan yi leyin wo ola collective kan yi e gba ke gbo eni ba fe jeru oye ti baba wa uja le je kabiyesi baba ani gbogbo oye t'Olorun ba ko mo yin lapere baba yin e je ke to lo inshallah nto si fun yin o ye yin wallahi o ye yin baba wa ujale nbo lo fe fi ti baba wa lake na si ka ti e wa ni baba wa ujale o gba nbo le fe fi ti baba wa lake si nbo le fe fi ti baba wa ni lobu si agba oba to je pe musulumi ni won ti nkan ba kanyan yo dodo eyan esa oke o gbon ogo o gbon ogo mo fe kan wo program re dada kan wo di way bo se soro di way be na si ni hospital wo awo temi ba ri awon ti e ti won je eni eni yi wallahi ma fun won ni yi won kódà wọn ò ní mọ ìpèsè yàkàṣẹ ti ti ń sọrọ yìí ni ṣùgbọn tẹ ẹ bá gbé wá la máa gbé fún yín tá sì mọ ọrọ yín iṣẹ gidi òwò ayé tó bá oyè mélòó ló fẹ kó wá sọdọ yín eyín jamali suna ẹ ká kébù jẹ kí n tó sọ kinní kan fún ẹ jamali suna ò lè gboyè kan kó má dàrú kílẹ kódà kílẹ fẹ fi ṣó ìpè kinní ìfíìtì yín kíni nǹkan náà níbi ìsọrọ yín ẹ dá
níbi àgbékalẹ̀ ìtúkùtù ẹ̀mọ́tú ẹlẹ́kàkéhùn tá a là fà yínná mọ̀ṣẹ́ o kílódé èyàn mọ ṣẹ̀ṣẹ̀ ń ya wèrè kó yóò pò níbi tiẹ̀ báyìí ẹ pọ̀ bẹ́ẹ̀ wà láìbọmọ àná bá jáde fún mùdí mọ̀ọ́kàṣì ìyá etí ó dà lóhùn ìyá etí tàbí bàbá etí tàbí ọmọ àná yóò dà lóhùn etí mọ nǹkan kan ṣá ṣé torí báàlù dẹ̀ fún yín àwọn mùnáfìkì tí wọn ń gbẹgbẹkúgbẹ fún yín ní àárín àwọn mọ̀ọ́kàṣì kankan yẹn táwọn náà ń bínú orí tán fìlà dédòdò ṣé wọn ti rí ti ń lọ báyìí ṣé wọn ti rí ti ń lọ báyìí ó láti sọ̀rọ̀ ó wá nìyẹn ó dẹ̀ kéré ìwọ náà dàbí àwọn mọ̀ọ́kàṣì tán sọ̀rọ̀ tán spíìtì tán ká kéwú ìwọ náà sì bọ́ bẹ́ẹ̀ èmi náà fẹ́ sọ̀rọ̀ tàbí kẹ́ ẹ ti sọ fún wọn pé ẹ líìsì ó kọ mi sí o alẹ́ ẹ̀gbọ́n mọ̀jìnnúùnù nìyí nílà káyì tayọ òfófó òfófó ló gbé ọ lọ kò sí nǹkan mí òfófó ló lọ ṣe òfófó lọ ló ṣe ò wúlò bàbá wa tó tẹ̀lé lẹ́yìn gan làákàyè ò sí lára wọn níṣẹ́ ló ń wò fẹ̀tòfẹ̀tò bíi màálùú tó gbé mọ́ngòrò ní ìṣe wá jáde owádà tó dàbí anga ibo tó wá kágídí bọnú oníbàbá mùtírì mọ́ńkàṣì ó ga pa rárá yóò ga pa yóò ga ṣe yóò tún na fùrọ̀ sí i kí lẹ̀ ń sọ yìí ó kú bá gba ẹni tó máa bọ òrùka tó ti wọwọ́ yìí ìrọ̀lẹ́ pa yóò lò yóò tún gbé fẹ́ni tó kàn oyè tó lòun lòun fi jẹ yes bàbá fìyàn jẹ ó tẹ̀yìn ò bá lè gbéra yín ó gbéra ẹ̀ nìyẹn èmi ni mo oyè tí mo fi lágbájá jẹ yes wọ́n gbé fún ni pé kó ṣe é ó sì ṣe é ó ṣe é sẹ́yìn ò máa sọ̀rọ̀ gírí máa ń ká ẹ̀ ẹ̀yìn ò máa ní ìwọ mùdíìrù ìwọ kọ́lẹ̀ ń lò fún ni gírí mọ́ lẹ́sẹ̀ lẹ́yìn lò yẹn nonsense ẹ pín kínní ìyíká ẹ sá òkè wàá jẹ gba lọ́wọ́ mi ọlọ́run ẹjọ́ lọ́dọ̀ ẹ̀ kó mọ̀ pé gbogbo nǹkan tí a ń ṣe yẹn bẹ́lòmíì bá tún wá máa kò bò bẹ́ẹ̀ ṣe ní úmù nínú ìjọ ní wọn ní úmù tó lè bá wọn náà sọ̀rọ̀ tó lè spíìkì fún wọn wọ́n lè spíìkì fún gbogbo yín pátá kì í ṣe lórí ẹnìkan ṣùgbọ́n tó o bá ṣe dá wà láyìí a máa jù ẹ́ dànù ni a máa láyé ẹ jọgbọ́ ẹ lọ kó ṣì dànù ẹ bá ní bóyá ní tobìnrin wà láì ájúwe fún yín pé tobìnrin ó need ẹ need obìnrin tí ó máa tọ́ ẹ̀yin mọ̀mọ́ ní tẹ̀lé wọn lẹ́yìn tí ó máa tọ́ yín sọ́nà ṣé ká wá gbé oyè bàbá àwùjalẹ̀ ká gbé fún yín ní sáìdì yín bẹ̀rẹ̀ mo bí ọ etí ń dùn yín pọ̀ èyí tó ìjọba bá jẹun ò tẹ̀ mọ́ ọ̀làmà oyè inú ilé ó yàtọ̀ oyè inú ẹgbẹ́ ó yàtọ̀ oyè ìlú ó yàtọ̀ oyè gbogbo ìlú ó tún wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nìwé ìgbélùú grade by grade ni shut up.